Daddy. Cabeça de lero. Papai, tem isso muito de cabeça, né? Posso o que é que você está fazendo? O que é que você está fazendo? O que é que ewe ko le jabo laye lori igi ki olorun ko ma mo si o oba lori aye o to bi o ti wa ni atete ko se wi pe baba lofo olorun otun ma wa ni ikan ni Prince FM radio de akoko yi Prophet Olabode Odun Ayo Iba eyin ti Naija eyin ti diaspora Canada Germany America eyin ti London aku popo shitano baba lofo loro turu ti wa lori agbagbe eyin ti Qatar eyin ti Saudi Arabia kabiyesi re ledumare professor labode odun ayo woli asoro seni ti ijo love of Christ global bible church to wa ni old army barracks so mi ni lobado pe ni kan sori ago download application kan niye lori Android Google Play Store Prince FM Radio e download we e ma wo we ma gbo wa ni e ma gbo asiri aye lakotun latenu baba love agbalagba woli ni baba asiri oluwa o wa pelu awon eyan ti e ninu aye ilekun mama lofo loro tunu prophetess olufun ki odun ayo mama portable bojo wa sori agbagbe pelu baba ni kabiyesi re ledumare e gba wiriwiri lori eto eya samo sami olorun o to bi ba o Olorun to mi popo popo baba lofo loro tunu sawe eyan ti wa loju opo lori ikanni Prince FM radio baba lofo e kaabo sori eto e kaabo sori agbagbe ni mo ki gbogbo eniyan ni ipinle Oyo ati gbogbo to ti lafami to ti gba eto yi lowo lowo lori Prince FM mo so tele bi Oluwa ti fun mi ni o ibi to ti gba mi loni iku to pa ni ni weekend ko ni pa e ami jesu o ma ri anu gba ami jesu e ku le o adupe o je pe ni kan sori agbagbe baba lofo loro tunu wọ́n ma fi mi sí ajá balẹ̀ gbàdúrà fún onípòjúpò ní déédé àkókò yìí Naija ló wà ń tí ẹni tàbí ó kí òkun sábà sàmì
kan ma sami ti yin ni o o ri pe eri ma tele ri ajo e ninu aye leyin ipade adura ta fe se ni kan ni Prince FM bayi pelu baba lowo loro tunu je ki gbagbo ori oro mo e ti ma baba tun do ma baloko lana ko to de ni kabiyesi olohun ni era ti o lo mo nu lai lai ki ba da ko mo se ami ti baba ba ti bere ni ori agbagbe ipa ni adura kan ti e wa nbo bayi ni ose to nbo o tu wa papo mo ojo bi baba lowo oloro otunu ase ma jade ni ori oki apomu ka bi esi ri olohun ni ojo Friday to nbo yi Friday Saturday Sunday ilu apomu ni pele osun yo gba lejo ipade ele kan losu ni ipade yi ipade awari ni o kabiyesi ri olohun oba to ni ipe to ni agbe kale to ni the love of Christ global bible church iwo ti e gbiyanju de ipe baba lofo loro otunu danwo iwo dewo ah kabiyesi olohun dewo oroki apomu yo gba lejo obitibiti alejo ni ojo Friday to nbo yi marathon prayer wo Sunday ni kabiyesi re ledu mare ota re yo so pe won fe to be baba lofo loro otunu e je ka fi re woli wole ni e dakun baba Olorun to ni igba ti akoko kabiyesi olohun igba kan lo igba kan de kabiyesi eleru yin awon kan lo soselu lana awon kan lo to se lowo lowo yi bo gbe dala e to ngba mi loni oni fojo lojo lo ami jesu wa ri gba elu ami jesu akoko te na ma de ami jesu nipa ti ibo ta o di lola emi re oni ba ami jesu alafia yo joba ami jesu jesu oluwa wa ami loruko jesu kabiyesi olohun aba lo fo loro tunu ewa eje ka soso mo gba ladura eje ka soro emi o ina ori pe pe oni ku lai lai o awon mi te se pe wa kabiyesi je awon se tu pe wa ade wa je bi je su ba le je lo bi o baba lo fe ka bo sori eto lekan se ja wonu bibeli lodidi mo ki gbogbo eyan lekan si te lafa mi te n gbo eto yi adupe o so tele bi olu ati je alagbara ti